Ìṣẹ̀lẹ̀ má le gbàgbé kan tí ó ṣẹlẹ̀ sí Aláàjì Taiwo Hassan Ogogo ní òpópónà kan ní ìlú Ilaro. Ẹni tí ó bá dá ọ̀rọ̀ yìí action pọ̀ bí Ogogo sílẹ̀. Gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ Ogogo délédélé àti wípé onítọ̀hún ò kì í parọ́ rárá. Ẹ bí mi pé kí ló dé tí mo sọ bẹ́ẹ̀. Taiwo Hassan, òṣèré tíátà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ gẹ́gẹ́ bí Ogogo, ní ràn wá létí pé ọ̀rọ̀ action pọ̀ bí Ogogo yìí ṣe ìró rárá. Gbajúmọ̀ òṣèré náà sọ di mímọ̀ pé òun lọ sí ìlú Ilaro tí ṣe ibi tí òun ti wá. Ó ní òun lọ ṣe àbẹ̀wò iṣẹ́ kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó ní níbi àbẹ̀wò náà ni àwọn géńdé mẹ́ta kan ti yọ sí òun. Ó ní wọ́n kí òun, wọ́n sa òun, òun sì mọ̀ pé ọgbọ́n àti tọrọ owó ni. Ó ní kò pẹ́ náà wọ́n tọrọ owó, òun sì fún wọn ní gbogbo ohun tó ń bẹ lọ́wọ́ òun. Ó ní nígbà tó yá ní ìkọ́nù wọn fi agbada fa òun tí sì ń béèrè fún tí òun ò ní. Òun sọ fún wọn pé òun ti fún wọn ní gbogbo ohun tó ń bẹ lọ́wọ́ òun, ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀, wọ́n fàáké kọrí. Ó ní bóun ṣe fi hàn wọ́n nìyẹn pé bọ́ksà lòun. Ó dẹ̀ ní once a boxer always a boxer. Ogogo, ó mọ kú lódò. Ẹdúnjọ bí òyìnlá ọba ọmọ ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí. Ó wọlé alákìsà, ó sálákìsà dún nígbà aṣọ. Búmi kí n bá ọrẹ dé, tèmi kí n padà lẹ́yìn. Ìṣẹ̀lẹ̀ má le gbàgbé kan tí ó ṣẹlẹ̀ láàjì sọ fún wọn wípé ó yá kí wọ́n kó owó náà padà wá. Tí ó bá sì di ìgbà mìíràn tí àwọn bá tún ríra, àwọn yóò ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Kátó wí kátó fọ̀, wọ́n ti fa aṣọ mọ́ Aláàjì lọ́rùn. Èyí ló mú Aláàjì bínú. Tí ògbò àwọn náà kúkú sí lọ. Ẹgbọ́ ọ̀rọ̀ lẹ́nu Aláàjì Taiwo Hassan Kò sí èèyàn tó gbé ìṣòro dọ́dọ̀ wọn tán ní báyìí sọ̀fẹ́. Bí wọ́n ṣe ń ṣe olówó rẹ̀ ọba tán ni wọ́n fi ń ṣàánú àwọn èèyàn. Mo lè sọ pé ní gbogbo indọ́strì àwọn èèyàn tó lójú àánú jù. Bíkọ́ tó bá gbawó iṣẹ́ ní location, location ẹ̀ náà máa ti ná tán. Tó bá oúnjẹ ẹlẹ́gbẹ̀ẹ́ wọn máa sanwó fún ẹ. Ogogo jẹ́ èèyàn gidi. Ogogo lágbára Ọlọ́run, báyé bá ń jáyé, bígbà bá ń jẹ́gbà, ò ní dẹni ilẹ̀. Ogogo ẹni yìí ni Ogogo. And then ó jẹ́ nìkan tó jẹ́ pé ó like everybody. Kò ń dẹ̀ ṣe báyìí, kò ń play hanky panky pẹ̀lú anybody bó ṣe wà yẹn. Òótọ́ tó ń ṣe Ọlọ́run fi ń gbé lékè. Ogogo jẹ́ akínkanjú èèyàn. Pé kò síbi tẹ́ ti dárúkọ Ogogo táwọn èèyàn òdìde sọ pé no èèyàn. Kò sí èèyàn tó gbé ìṣòro dọ́dọ̀ wọn tán ní báyìí sọ̀fẹ́. Bí wọ́n ṣe ń ṣe olówó rẹ̀ ọba tán ni wọ́n fi ń ṣàánú àwọn èèyàn. Mo lè sọ pé ní gbogbo indọ́strì àwọn èèyàn tó lójú àánú jù. Bíkọ́ tó bá gbawó iṣẹ́ ní location, location ẹ̀ náà máa ti ná tán. Tó bá oúnjẹ ẹlẹ́gbẹ̀ẹ́ wọn máa sanwó fún ẹ. Ogogo jẹ́ èèyàn gidi. Wọ́n lógún ọmọ lókìṣẹ́ lógún ọdún nígbà tí mo ṣe drama tí mo kọ́ ọmọ Ìbàdàn 1986. Ó jẹ́ àwọn tó ti àyàn tì mí láti bá mi ṣiṣẹ́ ìgbà náà. Bẹ́ẹ̀ ni mo ṣe rí nìyẹn. Ẹni tó níwà rẹ̀ lẹ̀ tó kò nígbèraga kò dẹ̀ fojú pa àgbàlagbà rẹ̀. Inú àwọn tó jọ wà lọ́dọ̀ mi bíi 36 ni wọ́n, ṣùgbọ́n mo lè dá wọn fọ́ sọ̀rọ̀ lórí iṣẹ́ pé ọmọ lélẹ̀.
Ogogo Taiwo Hassan omo ku lodo eyan gidi eyan to ni fi omode to ni fi agba ni ko de ki fi gba kan bo kan ninu to ba so pe ohun tele eni yi o n tele lo ni boju eyin so eyan gidi ni omo ilu kan la jo je so egbon mi ni Taiwo Hassan Ogogo adura ti mo se fe wo bo ni pe kolo ma ye ko fe le sase mo ko se opolopo du laye ko dagba ko dogbo Ogogo is a very nice person eyan gidi to ba ni akikoju eyan eni to laanu eyan olohun gbogbo bi kibi to ba wa to se wa ni wakati kolon ba mi bukun is a very nice person honestly eyan gidi logogo ti ba ni kin soro nipa ogogo ile asu ile amo ogogo is a very nice person oga mi ni eyan gidi eyan alalubarika eyan laanu baba ti eyan fi toro baba oko ti eyan fi toro oko okunrin ti eyan fi toro okunrin Olorun ba mi bukun is a very nice man. Olorun ati won ma ba mi bukun oga mi ogogo omo ku lodo baba mi egbon mi gbogbo bi kibi to ba wa ni wakati Olorun ba mi bukun won o. Ile alekun ore alekun omo aiku ba le oro idunu ayo Olorun ba mi pese gbogbo kan to ba nfe fun won o. Won jo ma Nigeria rere. Won de jo ma ipinle Ogun rere. Won tu wa lati ilu Ilaro. Won ti jo ma Ilaro. Won ti jo ma area odo mi. Iye dada ni won. Olorun ade ma fun won se ile ise won ni baje ile ise won ni daru bi won se sere ti star won ti won gbe wa wa laruge Olorun ni ba ti won je agboro Olorun he has been a nice person a nice citizen of the country so Olorun aje kan gbule mi ju bayi lo gbogbo asa wa tan gbe laruge lagboro Olorun Olorun atun ma fun won se because won wa ninu awon ti won gbe asa Yoruba laruge so Olorun ade ma fun won se ju bayi lo ah eyan tutu ni eyan to de farabalẹ tori ta tin gbo ogogo nisin lati kekere wa ta jo wa wa nu ere kan na ta jo nse ere ri tage yi to ba ri bo se ma se aye si oluwe wa ro pe boya tegbon taburo ni wa iru eyan to je pe to ba ri lo ma nfe yomo oko ni mora ko nse ni ete ko nse ni yeye anybody ba ri ogogo action man ogogo action man ogogo so eleran ife ni emi de mo seyan kan to je pe boya lati gba ti mo tin wo ogogo mi o gbo aburu npa ogogo ri en ti olohun o pa ko le ku te ga je nsi bi pe ga yan ba to toni joro e ma nto oluwa ti o pa nigba ti awon ere ropo ti ma pa to de yin mo mọ pé ìmọ̀ àṣẹ 70 àṣẹ 80 àṣẹ 90 àṣẹ 100 àṣẹ 120 tó bá wà wù ú gbà yẹn tó fi jọ bàbá bàbá ó lè wàá máa lọ but ọmọ alálùbáríkà ni. Kò sí nǹkan tá a fẹ́ sọ wípé èèyàn dáadáa ni torí pé dáadáa tó ń ṣe ló ṣe jẹ́ káwọn èèyàn wá sí ilé mi so gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe kó má ṣe nítorí èrè nítorí ọ̀la Alhaji Taiwo Hassan Ogogo èèyàn dáadáa ni. Èèyàn tó fẹ́ràn èèyàn ni tí kì í fẹ́ kí nǹkan èèyàn bàjẹ́ so èèyàn dáadáa gidi gan ní ti ọmọ bí wọ́n ṣe lè ròyìn ẹ̀tàn dáadáa tó ń ṣe pọ̀ dáadáa so Ọlọ́run bá dẹ̀ jẹ́ kó tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run. Taiwo Hassan Ogogo ọmọ kú lodo and inú wa dùn láti wà níbi ọjọ́ ìbí wọn lẹ́yìn pé our very old fine boy handsome boy turned 60. Inú wa dùn láti wá bá wọn ṣàjọyọ̀ adúpẹ́ pé ọjọ́ ìní ó ṣojú gbogbo wa Ọlọ́run dẹ̀ máa fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà this is just the beginning and lágbára Ọlọ́run gbogbo nǹkan tí wọ́n wish fúnra wọn lèmi náà wish wọn àti jù bẹ́ẹ̀ lọ. Thank you.
gbogbo eyin ololufe wa both home and abroad ni lu America ni United Kingdom ni Republic of Ireland ni Germany ni France kakiri agbalaye ni Saudi Arabia bakona ni Africa wa nbi especially ni Nigeria mo ke yi pe e se nkan Olorun ni pa na fete ni siwa ibi ti e ba mu wa a ni ba be te lowo yin because awa na ti wa ri pe bi o pa si eyin ko si awa orun lo duro fun ori Olorun ni je ajabo lowo yin a de ma ri yin pe ise owo yin ibi ti e ti wa ri toro kobo te bi support wa Olorun ni da beru lai oma araye ti mo fe bi da yin loju e ma gbo yin ka call the chairman of the house chairman of the caucus chairman of odunpa chairman here chairman there here and there enu Taiwo Hassan Ogogo lo ti kokko jade bi pe you are our chairman you are the chairman of our caucus that is surprise akoko ni elenkeji e wa ri pe bi a ti se pato lati odun yi na awon atenu won sumora won bo je sumora won boya ngba ti eyin ba ge awon je lara fi ma mo ponja amo ko ni sani to ma mo gba ton ma pari ija so olohun ba nikan lo ye olohun nikan lo pari ija fun ako sani to ba wa dasu adupe lodo sherry street ti olohun gbe wa kale si ta te dosi nigba to olohun ma ko odun fast street ti n se pe won a n se bombe oh de se se odun fast street ni won pe street ni Alaji Rasaka Jawo ara osan ohun leni to ko ngbe ibe ni number 42 nigbati emi wa ni Lagos Island nigbati Olorun de ma so wopo Olorun ma so wopo lati 1985 so ti aba ni shop dad mi ati Taiwo Hassan ati Fatai Lalude Abenare Rasaka Jawo omo wa ba mi ni shop dad mi ni number 57 lati be awa kura wa lo si emute meta ni odun fayen la wa nbe ki nse awa ladi di create e funra wa Olorun lo ni ko ri be so awon eyan lati ta ni won ti wa ri pe awon group kan ri ti won pe odun fa ni won wa odun fa ni won wa awon eyan na wa so di odun fa caucus awa ri pe ohun eyan ohun lo won Olorun ba oniwa tutu bi adaba ni very reliable very humble and gentle mo pray wi pe ajodun ti a nse ni eni Olorun ni fe isokun ateni kini ateni keji wa nitori emi na se temi ni September 6 ohun pe ni October se ri pe ibeji atorun dani from different mother Olorun se se nitori wi pe nigbati Olorun bi nibeji saye mi mo boyo ohun na da keji e mo ti yen ti fi pada so Olorun ti create pe mi ni ma je ke die so bi Olorun je se niyan bro coming in links to me fast back that yala bad must book you right lamide eva see the queue pe gade ka ayo shokola shi yabo ojo kes daniel biron ke ojo wa n tori e ma wo kilarigbo